Mákindé lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé lọ́yọ̀ọ́ Fáyọ̀ṣe. Gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ti sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Mákindé ní nǹkan ṣe lórí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ nípínlẹ̀ náà nítorí pé ó kùnà láti gbé ìgbésẹ̀ ààbò lẹ́sẹ̀kẹsẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ètò kan lórí ìkànnì tẹlifíṣàn Arise, Fáyọ̀ṣe sọ pé àwọn gómìnà ní ojúṣe pàtàkì láti darí àti láti kó àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò jọ pọ̀ nínú àwọn ìpínlẹ̀ wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àwọn ìjọba ìpínlẹ̀ kò lè sá fún ojúṣe nígbà tí ìṣòro ààbò bá wáyé nítorí wọ́n ní agbára láti pe àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò papọ̀ àti láti mú ètò ọ̀tẹlẹ̀múyẹ́ nípọn sí ní ẹsẹ̀ kùkú. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní mo gbàgbọ́ pé gómìnà Mákindé kò gbé ìgbésẹ̀ tó yẹ ní kété tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní Ọ̀yọ́ jẹ́ àmì ìkùnà ètò ààbò tí a gbọ́dọ̀ dènà kí ọ̀rọ̀ náà tó burú sí i. Fáyọ̀ṣe tó ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ pé ìjọba àpapọ̀ ń ṣe àtìlẹ́yìn fún àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò káàkiri orílẹ̀-èdè, àwọn gómìnà ìpínlẹ̀ sì jẹ́ ọ̀kan pàtàkì nínú dídènà ìwà ọ̀daràn nípa ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò àti ìdáhùn kíákíá sí ewu. Ó fi kún un pé àwọn gómìnà gbọ́dọ̀ máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ọlọ́pàá àti àwọn àjọ aláàbò mìíràn tó wà nínú ìpínlẹ̀ wọn. Ó ní ìjọba ìpínlẹ̀ gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò àwọn ibùdó tó léwu nígbà gbogbo kí wọ́n sì fi àwọn irinṣẹ́ ran àwọn agbègbè tó wà nínú ewu lọ́wọ́ kí ìkọlù ọ̀daràn má bàa tẹ̀síwájú ní irú agbègbè bẹ́ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ipò ààbò ní gbogbo orílẹ̀-èdè yìí, Fáyọ̀ṣe ní ìjínigbé ti di iṣẹ́ okòwò fáwọn ọ̀daràn ní àwọn agbègbè kan. Ó ní àìkàìmọye ìwádìí ló ti fi hàn pé àwọn ènìyàn kan kópa nínú ètò ìjínigbé nítorí owó. Fáyọ̀ṣe sọ pé ìdí tí òun fi ń bu ẹnu àtẹ́ lu ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ohun tó ṣẹlẹ̀ ní agbègbè Ògbómọ̀ṣọ́ àti àwọn agbègbè mìíràn tí ìjínigbé ti ń wáyé. Ó ní àwọn aláṣẹ gbọ́dọ̀ ti gbé ìgbésẹ̀ tó lágbára láti dènà ìlọsíwájú ìṣòro ààbò náà. Ó tún mẹ́nubà bó ṣe gbé òfin líle kalẹ̀ pẹ̀lú kí ẹnikẹ́ni má bàa dá màálù kiri ní ojútáyé nígbà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Níparí, Fáyọ̀ṣe tún dáàbò bo àwọn ọ̀rọ̀ tó ti sọ tẹ́lẹ̀ nípa fífi àwọn ọba sórí ìtẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní àwọn olóṣèlú àti àwọn tó ti di ipò ìjọba tẹ́lẹ̀ gbọ́dọ̀ ṣetán láti gba ìbáwí nítorí pé ojúṣe àti ìròyìn jẹ́ apá kan pàtàkì nínú ìjọba tiwantiwa.